ire wa mi rí o mọ̀mọ́ kọ́dún. Òkìkí ọlá ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèje olóríire ọmọ ni. Òkú ọdún òkú ọdún mo lọ sìnkú yèdùn. Òkú àṣeyẹ ni òkú ayẹyẹ orí kádùn. Rebecca mo ló ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó. Wà á gbó bí olúgbógbó tí ń gbó nílẹ̀ ayé. Ikú òjijì ó wá nípa ọ́. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́run ọba. Òhòrè gangan eré wá mi rí. Mọ̀mísí Mádé ló rán mi wá bí òhò. Iye Àmọ̀kẹ́ ló rán mi wá. Òun ló ní wá kí iyọ̀. Ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wá bá ń kọ́ mọ àrídùnnú mi dáadáa. Wá bá ń kọ́ mọ nínú rẹ̀ oníwà ire. Àmọ̀kẹ́ ní kò pẹ́ láyé kọrin kése. Ó ní ọmọládé ọmọlówó ọmọnìyí ọmọlẹ̀ ni. Mọ̀mísí Mádé ní kò pẹ́ láyé kọrin kése. Kó má ṣe yàn kú nílé ayé tó wá láṣẹ l'Èdùmàrè ọba. Mo pẹ́ bó ṣe ń pọ́dún kan lónìí. Ire wa mi rí kiri ayọ̀ rẹ kó mọ̀ lékún ni. Kó lékún lọ́gbọ́n kó lékún lóye. Kó lékún nínú àìtètè ní kó tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ nílé ayé ń bí. Àwọn òbí rẹ máa jèrè rẹ ni. Ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ̀sáré rẹ. Wàá dàgbà wàá dógbó nínú owó. Nínú ọ̀la ńlá nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́run ọba. Mọ̀mísí Mádé wá ní kí n bá ọ délé o. Jésù ló ní mí ó ní kí n bá ọ dénú gàdé ní àwọn bàbá rẹ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mébí gbókó wẹ̀tọ̀nù àjánú ajá máa yá fọ́gbá. Ọmọ ìtòrí ṣá ni wọ́n ń poríkìlẹ̀ àwọn bàbá rẹ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Agbómi kárábí ní Kútọ́nù bàbá yín ti ṣẹ̀wá. Egun ní ọmọ ọ̀rú àsùnjímojí wéré. Ikú owó mi ló sùn mi ló fi bọ̀ ṣàgbéjì ara. Torí mo bẹ́gùn gbélé n ò gbọ́dọ̀ pín yánrin. Àṣeyánrin ni Egun ń jẹ nínú ilé àwọn bàbá rẹ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Dákun wá jẹ́ ìfìyẹn gbalẹ̀ àwọn yeye rẹ lọ. Mẹ́bí wọ́n lọ́mọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Mẹ́bí wọ́n lọ́mọ wọn ní Ìjẹ̀ṣà òṣèré nínú ilé àwọn yeye rẹ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ Ìjẹ̀ṣà mọ́dù ọmọ àpànàdà. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ kékeré ọwọ́ wọn kì í mú kọyan gan. Àgbàlagbà wọn ò gbọ́dọ̀ jẹ́ ká bá a bá. Torí bí yán bá mọ̀ bí ògùn rọ̀ bí ó bá ju bíntín. Ẹ̀dá kan jẹ́ ká lọ rèé fún Ìjẹ̀ṣà àjẹ́. Ìjẹ̀ṣà Oriki ìdáná ilé lẹ́rú ọwọ́ wa yín tí múná roko. Ìjẹ̀ṣà ní ìsìn tòlóńtòló ṣe bí ẹrú bàbá ti ní ìsìn pẹ́pẹ́yẹ. Mẹ́bí wọn lọ́mọ olóbì kan hàn wọ́wọ́ tìrì wọ́n o. Mẹ́bẹ́yìn lọ́mọ olóbì kan hàn wọ́wọ́ tìrì wọ́. Èyí tó bá fẹ́ jẹ ní àwọ̀ sàpò ẹni. Èyí tí ó bá fẹ́ jẹ ní àwọ̀ sínú gbó. Ṣebí nínú gádé ní àwọn yeye rẹ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ire wa mi rí mo ló kú ọdún. Òkìkí ọlá mo ló sì kú àṣeyẹ ni. Rebecca ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ta ní nǹkan rí wíkí ọlá tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Abébọlá ìtara ìfẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.